Yes, that you are the right man. Because I asked you a question, I said you are the right guy. All right? And that God will bless the work of your hand. This is an exercise for you. I want you to show me something. Because we have to do, because when you
Oh, yeah.
what's precious. That's where I want you to be. Ẹ máa bí obìnrin àdúró kí agbára ọlọ́run ẹ máa bí.
you. Ọmọ yá sì máa jókòó, a máa yí dábìlì yí ká ní agbára ọlọ́run. Ilé tí kò ní gbóná, ọ̀nà kò yí náà yìí. Ló ń gbogbo rere oríire gbogbo tẹ̀ bá ti dáwọlé wọn máa yọrí sí rere. Gbogbo ẹ àtọkọ àtayá níbi iṣẹ́ níbi ìjẹ níbi ìmú ẹ máa máa bá òbílẹ̀ lójú apàdé. Gbogbo ẹni tó bá ti rí kó máa máa rí àwọ̀ owó alára yìí, kó máa máa rí ìfọ̀ owó alára yìí. Àwọn olúwa, ayọ̀ olúwa, oore ọ̀fẹ́ olúwa, ó máa máa bá mi gbé lọ́dà lé. Ibi tí a dé la ó bá láti jà ní lábá máa ní lábá máa kọ ní agbègbè. Olúwa olúwa yọ wípé ìlú ayọ̀ la máa máa gbọ́ ní àgọ́ olódodo. Lẹ́yìn oṣù rẹ̀ ní òdodo, òdodo ní èyí fún mi, òdodo ní òdodo ní òkú wa ni la máa gbọ́ ní. Everybody,
I want to do the
Thank you.
Oh, yeah, for me, I love you.
Oh,
Oh!
Oh,